Inu mi dun ayo mi kun bi maro lori ire ayo asikunu mi bi mo re ni oriwo to kanu okan mi ati bale tutu se popo sesin ta ofiki lo ran mi nise oni mo nka be bi oni ada alawa bi osun aya bi kojo gbogbo dara bi epin olajumo ge o olojo ebi nbele ni aborode abebi si ra le odide wole mi ke si ori ni sojo ebi re gangan ko gbo bi olugbogbo ti gbo ko dagba bi ara owuro igi yeye ni gba ko e bo na ku oni ku ni rewe rewe ko po lo kan ri ke se abebi sun won lobirin egan ni ejiwu mi ropato bi oka olojo ebi mo wo le nbe o ojo adade waye da ojo re ni o da ni dara ko ni lari o ni o mo fe la bi oba ile amolawo yi abodun yuwe bi ela ileke do won bi ojo mo ni gbagbe lo je iya o le bere baba mi kuke kuke omo di ana ti wa dagba loni o to pe adade waye ni dani si o ki se eyan baba re wa baby o wu mi bo de lo ni afoja ni were oko to fe lo ni nko sare bo de le ede ede mo ku arogun ele mo tun de eyin lo ma jisoso aje fojo gbogbo dara bi egbe ile abebi aya arugba do lalu aya aruguguru wole ede ko le re mi dede ke mi o mo le dede oke ti gbagba lenu oni gun o re mi ta re mi mu o dagba lele eyin lo mo olodoko terere iwo laye olodoko tarara ogan se mi bu mi we ogan se mi bu mi koso ogan ti mu ti mu to kegbeda sinu mo ma di tu e bi ma lo ni abe un osun gangan ni se mi bu mi we dagba lele omi e mo ni se mi bu mi koso olugbogun ti mu ti mu to kegbeda sinu to ni kiko wa o ma se gbese sinu o je ise nu ku die Ilorin ni se le baba awon mo mo na be ilu afoja ilu kurani ilu olala Ilorin yawari be won o legun esin legun won okoko loro be iwa ta opo ni yin ma ja lekan abolode su ni omo riri gbeje ti ma so wu ni omo sawo latun omo amoyo losi ile omo ake usodun omo asadu agore omo ajifi kalamu da won lekun a se gondu gondu ko dagba le yo bo pe laye ko dagba bi ara owuro ile olosun gbona o ile oluweri nira ile aye oni gbona mo olara nabi yi sala jesu olugbala afafa tin gbere padi olokun iji tin gbere padi olosa odile tin gbere padi oniwo ki won gbere pade ewo ojo kan ro ko pa ni ekori omo araye oni pa na fa ji re ko pa lo kan ri kese ko dagba bi ara owuro je nbe mo temi to mo lo jare mo mo ni igba kati mo ka yo gara ji o jare olojo ibi o wajo lajumoke o abebi o wajo.